olórí Ààrẹ Abíọ́dún Adéoyè ló jí mi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. ó lọ́jọ́ tá a ti ń fojú sọ́nà fún ti pé ọjọ́ bí ọmọ Bọ́láńlé Àdùnní lóko. àtàná mo ti wọlé odù tí mo kólù kó ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́. ṣé tó bá jẹ́ nítorí ọmọ Bọ́láńlé Àdùnní ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀. ǹlẹ́ o ọlọ́jọ́ bí òní Àdùnní adé ọlọ́pọ̀ ẹ̀wà amọ́lóló bí egbin àbẹ́ òní yí ẹnu rẹ̀ bó ṣe funfun kẹ́kẹ́ bí ẹgbẹ́ òwú. a ti dúpẹ́ ọjọ́ ti pé o ìgbà tí kò ọjọ́ bí Àdùnní bá a láyé ẹ jẹ́ ká bá a ṣọpẹ́ fún kábíyèsí Èdùmàrè. ó ti yá Àdùnní adégbéra ńlẹ̀ ijó ọpẹ́ yá gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́ kò sí fòyà. ó pọ̀ ọmọ Bọ́láńlé Àdùnní ló ní kò pọ̀kẹ́ orí Ọlọ́run nínú ayé òun ò ṣeé fọwọ́ bò. ṣé gbogbo ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n nínú oṣù kọkànlá là ń ṣèrántí ọjọ́ bíi olóríire ẹ̀dá Àdùnní ọmọ Bọ́láńlé tún ti lé ọdún tuntun èyí tó káyín kábíyèsí Èdùmàrè. gbogbo erin ló jí nígbó tí wọ́n fẹ̀yìn lura wọn kéké. wọ́n láyàájọ́ òní ńlá bọ́mọ ológo sínú ẹbí Sàlámì. irú àyájọ́ òní gan-an la bí màmá Dárasími Àṣàbí sókè èèpẹ̀. happy birthday to you Àdùnní ọmọ Bọ́láńlé ọmọ Sàlámì ó ti ṣèyí náà. Kédùmàrè ó dá ọ sí kó rí mi ṣe nínú ọlá làtòwó rẹpẹtẹ kó o má ṣe ṣàárẹ̀. ọlọ́jọ́ bí òní o ọmọ Bọ́láńlé Àdùnní ìwọ ṣá máa ṣàmì. orí adìyẹ ò ní burú kó yí dúdú orí rẹ ò ní burú. gbogbo rere tó o bá dáwọ́lé ló máa ṣe é ṣe bó wọlé ọlọ́wọ́n bá mi àláwùrà. màmá Olúwanífẹ̀mí Àkàndé kó o pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́ kó o má ṣe pẹ́ kó o tó lówó kó o lówó lọ́wọ́ bí ọlá olówó kó o má ṣe yáwó olówó ṣòwò kó o ṣòwò kó o bóde pàdé kó o rèrè ọjà jẹ kó o lówó lọ́wọ́ bí gbogbo náwó ti ń náwó ni. kí kábíyèsí Èdùmàrè ó fìgbà rẹ dùn gbogbo èèyàn nínú káàfàtà. ó ti yá ọlọ́jọ́ bí òní o ọmọ Bọ́láńlé Àdùnní jẹ́ ń bọ́ délé bàbá tó bí ẹ lọ́mọ. ìwọ lọmọ wọn ní kírun àgùnbẹ́ onílẹ̀ obì ẹ̀yin lọmọ onílẹ̀ kọ̀lá ọmọ onígbó àtàrẹ ọmọ sátidókè wá tìbílẹ̀ wá owó ṣerere wá sí ìbílẹ̀ nísàjọsìn àgùnbẹ́rù kì í dèrè ìwọ̀fà bàbá yóò gbọ́dọ̀ tòtò kòrò ìbílàgùnbẹ́ ni ó gbàpà lórí ẹ̀yin lọmọ ṣújinú àmúbọ̀pọ̀ ọmọ ṣerere gbílẹ̀ nísàjọsìn ṣé wọ́n ti lágùnbẹ́ òlódò wọ́n nírọ̀ ni wọ́n pa tá ń lò ṣeré tá ń làbọ̀ tá ń lo níjòkì omi táyà bá ń pọn nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ládégbọlá ọmọ olómi ìkòsó tọ̀gbọ́ alùrù ọmọ agúnyán tó kó bọ̀ wá bọ̀sà. Ládégbọlá ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ẹ̀yin lọ́mọ akín ọ̀run òfodófodó òfodòfodò òfo yàrá fo kànga akínílé akínlójú ogun òṣè kẹ̀kẹ́ ní bàbá àgbàlagbà. ṣé bí akírun sí ni wọ́n pè lákírun ibi àtirun là ń pè lákírun nílé bàbá tó bí ẹ lọ́mọ. ibi kìbọ́run sí la máa ń pè ní kírun nílé àgùnbẹ́ onílẹ̀ obì. Ládégbọlá ọmọ olómi fọ̀ṣọ́ gbọ̀ngbọ̀n alùrù àrìn lọ́sìn ẹ̀yin ní kírun àgùnbẹ́ onílẹ̀ obì. ọlọ́jọ́ bí òní o tó bá wá ń gbọ́ kíkí yìí olórí Ààrẹ Abíọ́dún Adéoyè ló ní ká máa kí ẹ pé happy birthday to you.